Praise the living Jesus. I don't know. I have a lot to say about my mom. I don't know. To me, I don't even feel as if she's dead. She's so lovely. She's beautiful. She's smart. She's everything. If you see her, you won't know that she's up to that age. She's calm. She's easygoing. She's everything. She's there for us. In fact, I don't know how I'm going to do it without her. But I know that God is going to help me. So, my mom is a wonderful woman. For those who knows her around. And I pray that may her gentle soul rest in perfect peace. Hallelujah. If we start talking from now to tomorrow, time will not permit us. Okay, I want to call the representative as a male. You are welcome. You are welcome. Mr. Lukman Akinwumi, you are welcome. Let's hear a little from you. You can speak any language, sir. Yeah, I think I have to speak English so that everyone can hear me. Because there are some people here that does not hear Yoruba. So let's just do that. So first of all, I thank everyone here that come here to be with us with this, what's it called? Wakekeeping. We pray that all of you we shall return the good to you in good, not in bad. Say amen. And what I'll say about my mom, I just don't know. To me now, it's still like a dream because just today we took her to the hospital for tests and she took her back herself. She did everything herself. She entered the car, I took her there, I bring her back. But after the test, when she come home, she just started doing this whatever. So, but we thank God. I really thank God that God doesn't use that to suffer us. And she didn't go mad. Now that we have carried her, maybe start treating her for maybe 2 years and 3 years, and family has started, Mama, so we thank God. Allah Sheikh. He's a kind of man, he's lovely, and I'm a Muslim, I'm a father. And even at that, she doesn't oppose anything because from her background, she's a Muslim. Most times she will tell me, oh, I'm there, you know, like that. So she used to really ginger me up, and I will miss her for so many things. I pray that God should forgive her all her sin and stay with her, stay with all the children and help us so that everything we are doing should be good. Thank you very much. I thank everyone that come. Thank you very much. And thank you very much. Thank you very much. Ẹ ṣé àdúpẹ́. Ẹ jọ̀ọ́ lẹ́yìn ìgbà tí a bá ti pè bí a ṣe ń tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá ti pè ẹni tó gbẹ̀yìn. Nínú àwọn ọmọ, a ó pe ẹnìkan láti inú ẹbí, a ó dẹ̀ pe ẹnìkan ní gẹ́gẹ́ bí ará àdúgbò. Lẹ́yìn a máa gbọ́ ìwàásù ní kúkúrú. Lẹ́yìn ìwàásù yẹn náà, a lè máa fi àyè sílẹ̀ fún àwọn bàbá wa Sheikh Abdulhakeem Ọmọ́sànyà, àwọn náà yóò tún bá wa sọ̀rọ̀ ẹjọ́ ànígbà wa lákòókò. A máa fi rí bí 30 ìṣẹ́jú sí a máa parí. So let's welcome the last born of our late mommy. Ibo ló fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Okay, ní àná mo wà nílé, so I woke up, I put on my clothes, I took bike to Ikotu, I entered the bus coming to Yanopaja. I didn't know where I was coming, I was just coming here. So I got here before 12. I saw Mama. I was not happy when I saw her. So we took her to the hospital. I was there with her by 1 o'clock. I said, okay, let me go and come back. I was talking to her, but she was just looking at me. You know, more like a eye of pity. She was just looking at me. So I went back to Ikotu. Immediately I got to Ikotu, I heard the call. So I came back and I saw her. You know, my heart was broken. And somebody I saw not quite long. What happened? Mama is somebody that is so peaceful.
Even when you are having something bothering you and you come to her, she will tell you, don't worry, everything will be alright. No matter what you tell her, she will say everything will be alright. She will calm you. You will go, then she will go back and cry and pray to God, so that God will bless us. But I'm really going to miss her so much. But when I was telling somebody yesterday, they said, Mama waited for you. She wanted to see you before she left. That was why you saw her that time. I didn't saw you back there. I didn't saw you back there. Mama Gadani. Mama Onínúure ni wọ́n. Ṣẹ̀rẹ̀ kò sí bí nǹkan ṣe lè lé tó tẹ bá dọ́dọ̀ wọn á rẹ́rìn-ín sódà níyàn á lè dùn. Bó ti yẹ pé ó ń dùn wọ́n nínú ṣùgbọ́n á rẹ́rìn síta kí ni bá lè dùn. Ọ̀rọ̀ mélòó ni fẹ́ sọ nípa wọn? Àwọn ẹ̀gbọ́n mi ti sọ. Àwòmísà àdẹ̀gbà aládùúrà pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ń tọ́ bá ṣe Ọlọ́run wá dáríjì wọn. Ọlọ́run wá dẹ̀ tán sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ ṣé wọn. All right, so let's welcome somebody from the family now. Somebody to represent the family. Bodami, Etisalo. Somebody from the family to come and talk about our late mom. Oh yeah, Yashu. Yashu is on call. Okay, somebody from the street. Anybody latara gẹ́gẹ́ bí ará àdúgbò. Àkókò wa ń lo ẹjọ́. Somebody from the street should please come and talk about our mom. Just a minute or two. Oh yeah, time is going. Afa ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ máa bọ̀. Thank you. Ẹ sọ Yorùbá, ẹ sọ ẹ lè tó bá ti wọ̀n lọ. Ẹ ṣe àdúgbò sọ. Mo kí ẹ̀yin bàbá tẹ́ jókòó Ọlọ́run wà pẹ̀lú yín. Assalamu alaikum everybody o. So àtìgbà tí èmi ti dé street yìí màmá dáadáa ni màmá o. Kódà ọ̀dọ̀ mi náà ti máa gẹrun irun bá ti kún báyìí wọ́n á lè wá àfa ó yá bàbá mi gẹrun mi o. Ókè à látìgbà mo ti dé ìgbà kí wọ́n tiẹ̀ sọ pé màmá yìí ó burú o àbí ọbẹ̀ nìkan gàdú o jẹ́jẹ́ wọn náà máa lọ. Wàá sòsì náà sọ́ọ̀bù gbàgbé màá tó kí wọn màmá ẹkú gbádùn ẹ̀rọ màmá ní àfa àkáàbọ̀ ìyá dáadáa ni wọ́n kọ́ lọ́ọ́ bá àfọ̀rọ̀ kẹ́ wọn Ọlọ́run kọ́ àṣìṣe wọn rẹ́ ọ̀là nínú àtúná. Ẹ ṣé àdúgbò. So somebody from the family now, our time is fast spent. If you are not getting anybody, we will move on. Somebody from the family, please. We want somebody from the family to come and talk about our mom. Who? Oh, you can come, my granddaughter, come. There's no problem. Thank you. So we are welcoming Sister Faith Jayola. You are welcome. Okay. So Mama is my grandma. And one thing I can say about Mama is like she's a good woman, as everybody has said, and she's also like a prayer warrior. Like, anytime I come over and say I'm sleeping at her place, she'll wake me up and be like, "Stay, would you pray?" And you know, at 5 a.m. every morning, she doesn't miss it. She's always praying. Like she had this relationship with God, and it's something that really touched me, that really moved me. And she's also like, she also doesn't like, let's say, she's somebody that likes to be. She's neat. She's a good woman, and I don't know. I'm going to say so much, Lisa, and I'm here talking like this. Like I still can't like relate to the fact that she's actually gone, because she's just nice. She's everything. Thank you very much, everybody that has come to say one tribute or the other about our mom. Life àkókò wa ṣòfò. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ ìyànjú ní kúkúrú. Ẹ mọ ìsọ̀ṣáájú lẹ́yìn ìgbà tí wọ́n bá ti fún wa ní ọ̀rọ̀ ìyànjú kúkúrú ní kíákíá. A ó tún gbọ́ ọ̀rọ̀ ìyànjú náà láti ọ̀dọ̀ àwọn sheik wa Abdulhakeem Ọmọsanya. Please let's welcome our pastor. Put hands together for Jesus. Praise the Lord. Hallelujah.
ẹ̀yin olúwa lógo orúkọ tèmi ní Sunday ọ̀la láti ìjọ ìràpadà Redeem ẹlẹ́ tó jẹ́ ìjọ ìkan lára àwọn ọmọlóòkú láti agbègbè àgbàdo crossing ẹ̀làwá ti wá àdìyàn in particular ní orí ẹgbẹ́ nígbà yìí mo sì jọ bí nìkan lọ́wọ́ bí àwọn ní àwọn bàbá wa láti ìjọ sẹ̀lẹ̀ àwọn náà wà pẹ̀lú wa níbí a ní àwọn bàbá wa pẹ̀lú láti ìjọ Zion Wonderland àwọn náà wà pẹ̀lú wa níbí so a rí i pé mọ̀mọ́ wa jẹ́ ẹni ọlọ́lá bó ṣe jọ kìrìsìtẹ́nì nìkan ló wà níbí àwọn ìjọ ẹlẹ́sìn kejì wa náà mùsùlùmí àwọn náà wà níbí láti ṣe ayẹyẹ ìkẹyìn fún mọ̀mọ́ wa àdúrà mi ní pé gbogbo àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ ọlọ́run ọba á dúró tì yín ọlọ́run ò ní fi yín sílẹ̀ ohun tí wọn ò lè ṣe pàtó wà láyé ní orúkọ Jésù ẹ ó sì jù bẹ́ẹ̀ lọ ọlọ́run ò ní fi yín sílẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká gbàdúrà. Heavenly Father, we thank you that you will bless your name. Eternal Rock of Ages, we appreciate you. King of glory, we say thank you, Father, for allowing this to come to pass, the life of your children, for them to succeed their mother. Father, we say thank you. Father, let our thanks, Lord, in Jesus' name. Lord Almighty, we have listened to a lot of songs and a lot of tributes about your daughter. We appreciate Father, Lord, for everything that she has done when he was alive. We thank you, Daddy, Lord, we appreciate you. Father, let our thanks, Lord, in Jesus' name. Father, now we want to listen to your word. Father, please come and speak, oh Lord, Daddy, your word for your children, oh Lord, in Jesus' name. And I don't know everything about today. Let your name and your name alone be glorified. In Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Ẹjọ́ ẹ wá foríjì mi díẹ̀ torí Yorùbá ni mo fẹ́ fi sọ̀rọ̀ yẹn dùn náà. So ẹgbẹ́ mi kò ṣe rí. Gẹ́gẹ́ bí ìwé tí a kà fún wa nínú ìwé oníwàásù orí 12 láti ẹsẹ̀ kìíní sí 14. Ibi tí mo fẹ́ lò nínú ẹ̀ òun ni ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ keje àti ẹsẹ̀ 13 sí 14. Tá a bá wo ẹsẹ̀ kìíní ìwé oníwàásù ọkà fún wa, that is Exodus chapter 12 verse 1 of it. Ó kà wípé rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ nígbà tí ọjọ́ ibi kò tí ì dé àti tí ọdún kò sì tí ì súnmọ́ etílé nígbà tí ìwọ ò wípé èmi kò ní inú dídùn nínú wọn. Rántí ìgbà èwe rẹ, rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ. Eléyìí túmọ̀ sí pé mọ̀mọ́ àwọn ti ṣíwọ́ iṣẹ́ báyìí, wọ́n ti kí ayé yìí pé ó dìgbà ó ṣe. Nígbà tí wọ́n wà ní ayé wọ́n ti gbìyànjú sí wọn. Eléyìí láti gbé níbẹ̀ lọ pé wọ́n ti ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ. The more reason why the Bible says remember your creator in the days of thy youth. Nígbà èwe ìgbà yẹn ní a lè tiraka láti sin Ọlọ́run gẹ́gẹ́ tó àti bí ó ṣe yẹ. It is during your youthful days you can serve God the right way and the proper way. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwa níbí ní àkókò yìí àwọn òwúrọ̀ bíi 50% àgbà níbí lákòókò yìí mo ṣe ń wò wá àti dé bóyá bíi middle age. And if I could observe very well, many of us that are seated, we've gotten to our middle age, less than 60 years and above. Tó túmọ̀ sí wípé ìwọ̀nba la lè já lámbá, ìwọ̀nba la lè sásókè mọ́. It means that little or with no effort we can go helter-skelter. Ṣùgbọ́n tá a bá worú ẹ̀gbọ́n tó wà níbí báyìí tó wà pẹ̀lú mi bí. But if you observe my interpreter beside me, àwọn rí pé wọ́n sì tún àwọn tó wà mọ́ àjà ìpè tí mo sọ̀rọ̀ yìí lọ. you observe that he's a bit more agile than the speaker. Nǹkan tí wọ́n lè gbé. Now what he can carry, Tẹ́lẹ̀ mo bá ní kí n gbèrò láti gbèrò nǹkan bẹ́ẹ̀. if the speaker should try to carry it, Ó lè ní ká má pẹ̀lú ọ̀pá ẹ̀yìn mi. it's possible he should have problem with his spinal Eléyìí cord. túmọ̀ sí pé àwọn sì lè sálọ sókè, wọ́n lè sálọ sódò ju ènìyàn lọ. Which means that he can still run helter-skelter. So àkókò táwọn wá ní lọ́wọ́lọ́wọ́ báyìí láti lè fi sin Ọlọ́run. At the time he has now to serve the Lord, Ìjọ ní sin Ọlọ́run ní tòótọ́ bí. is he serving the Lord with it truly? Nígbà tí màmá wà ní ayé nígbà tí wọ́n wà ní ipò bí ẹ̀gbọ́n mi yìí. When Mama was alive during her age, Láti wá àwọn tó bẹ́ẹ̀ tó kẹ́kọ̀ọ́ kéjẹ tí tó ẹ̀gbọ́n mi yìí pàápàá. maybe when she's not up to my age, Àwọn bẹ́ẹ̀ ti pé gbàṣẹ ayé wọ́n ń gbà yẹn. we don't know how she lived her life then. Ṣùgbọ́n èmi mọ̀ wípé wọ́n tún fi ṣe ayé olódodo ń gbà yẹn. But I can say that she lived a rightful
his life there. Wọ́n ti gbìyànjú kọjá lè ṣe fọlọ́run. That she tried what she could do for the Lord there. Pẹ̀lú kọjá lè sọ nípa wọn. And with the tribute said, Pàtàkì jùlọ àǹfààní tí wọ́n wáyé wà sẹ́ni kọ́ máa gẹ̀rọ lọ́dọ̀ àwọn. especially the Baba that came to speak about her. Àti arákùnrin tó wáyé wà sẹ́ni pé wọ́n máa encourage àwọn nígbà tá a bá ṣe nǹkan tí ò dáa. Or about a son that said he do encourage him whenever he's tired. Eléyìí túmọ̀ sí pé màmá mọ Ọlọ́run títí di ọjọ́ ogbó. Which means she knew the Lord till her Òun ló fún un last ní days. àǹfààní láti lè máa ṣe ìtọ́sọ́nà ìwà àìda eléyìí tó jẹ́ pé àwọn ọ̀dọ́ wọn mọ̀ títí ẹgbẹ́ lára àwọn ọmọ àti àwọn alábàgbé wọn. Reason why she could lead and direct the wrong behavior of the youth and the children with her. Tá a bá wá wo Bíbélì yẹn tí a kà ìwé Oníwàásù ẹsẹ̀ kìíní ilé. That if you consider that book of the preacher chapter Tó ní pé 12 rántí verse 1, ẹlẹ́dàá rẹ nígbà ìwé rẹ. that says, remember now their creator in the days of thy youth. Ọ̀pọ̀lọpọ̀ àtàní ìbálẹ̀ ta jẹ́ ọ̀dọ́. Many that are here that are youths, Báwo la ṣe ń lo ìgbà ìwé wa? how are we spending our youthful age? Òun ti parí iṣẹ́ tí wọ́n báyìí. Mama has ended her own journey Èkó tí o ti yesterday. ṣe ní ìsìn ó tọ̀ wọ́n lẹ́yìn. What she has done is going with her. Àwa táwọn láyé ní ìsìn bá àwa la ní ohun púpọ̀ láti ṣe. We that are alive has a lot to do. Pẹ̀lú kẹ́nikẹ́ni tá a bá ti lè dákẹ́ pẹ́rẹ́. Immediately we stop breathing. Bẹ́ẹ̀ni ní pé lẹ́yìn ikú, Bible says after death ìdájọ́ ni. is judgment. Nítorí wá ṣe láyé kó tó kú, Whatever you do before you leave this yóò earth máa tọ̀ ẹ́ lẹ́yìn. will go after you. Tá a bá lọ síwájú sí nínú ẹsẹ̀ keje ìwé tá a kà ní. If you press forward in verse 7 of the passage you read, Ẹsẹ̀ keje sọ fún wa wípé that verse 7 says, ẹsẹ̀ keje sà. Nígbà náà ni erùpẹ̀ yóò padà sí ilẹ̀ yóò ti wà rí. Ok. Ẹ̀mí yóò sì padà tọ̀ Ọlọ́run tí ó fi fún ni. Ẹsẹ̀ kẹjọ sà. Asán nínú asán. Oníwàásù ní pé Gbogbo orúkọ rẹ̀ rẹ̀ asán ni. verse 7 says, then shall the dust return up to the earth as it was, and the spirit shall return unto God, who gave it. Verse 8, vanity of vanities, saith the preacher, all is vanity. Mo ní nígbà ìwé mọ̀mọ́, That is during our youthful days, mọ̀mọ́ ti gbìyànjú títí wọn. Mama has tried her own best. Erùpẹ̀ ti padà sí erùpẹ̀ báyìí. That is death has gone back to the dust. Ohun kó tí mọ̀mọ́ fi sílẹ̀ sáyé yìí báyìí, Whatever she has left on earth ó wà fún àwọn ọmọ ni. is left for the children Àtàwọn alábàgbé. and the dwellers with. Sẹ́rí ọ̀rọ̀ Bíbélì yìí, That the word of the Bible, ó jẹ́ ẹ̀kọ́ gangan fún èmi gangan ti ká lára ara mi. it's a lesson to myself. Ọjọ́ kan tí mo lọ sí ìlú Fẹ́sítà, There was a day that our pastor went to First mo Sector. wá rí ilé ńlá kan. He saw a big house. It's a very big mansion. Ilé ńlá ni. When you look at this mansion, Nígbà tí wọ́n wo ilé tó tóbi it's yìí, about 3-story building. ó jẹ́ ilé alájà mẹ́ta With my observation, pẹ̀lú ìwòye you wọn. can now have nothing less than about 40 rooms in that building. A ní ó kéré jù ìyàrá ogójì nínú ilé yẹn. I was there for almost 2 hours. Wọ́n wà bẹ́ẹ̀ fún odidi wákàtí méjì. I did not go there because of the building. Wọ́n ò lọ nítorí ilé I yẹn. went there for another business entirely. Wọ́n lọ fún iṣẹ́ mìíràn. But I was observing the building. Ṣùgbọ́n wọ́n wo ilé The yìí. only person I could see in that building Ẹnìkan ṣoṣo tí wọ́n lè rí nínú ilé yẹn. is a Megan Òun ni ẹni tó ń ṣọ́ ilé yẹn. that goes in and comes out Ẹni tó ń jáde tó dẹ̀ ń wọlé. intermittently. Lẹ́kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now I try to find out what happened to that building. Wọ́n wá gbìyànjú àti wá pé kí ló ṣẹlẹ̀ sí ilé Then yìí. the owner of the building is dead. Wọ́n ní pé ẹni tó ní ilé yẹn ti kú. And the children are not in Nigeria. Àwọn ọmọ wọn ọ̀dẹ̀ sí lórílẹ̀‐èdè They yìí. are in America. Wọ́n wà ní ìlú òkè òkun. Only God knows how long the owner of that building, only God knows how long he has suffered to build that building. Ọlọ́run kan ló lè sọ iye ọdún tí ẹni tó ní ilé yẹn tó lò láti kọ́ ilé yẹn. But it's no more there. Ṣùgbọ́n kò sí mọ́. Somebody else is there now. Ẹlòmíràn ló wà ní ibẹ̀. And unfortunately, Ṣùgbọ́n ohun tó wà di nínú the wípé children are not even around àwọn ọmọ gan wọn ò sí ilé to manage the house. láti máa ṣe ìtọ́jú ilé Then náà. of what use is that building? Ṣùgbọ́n kí ni ilé náà wá wà fún? Asán nínú asán. Vanity upon vanity. Wọ́n máa sọ kankan. I do say something Gẹ́gẹ́ bí òbí, as a parent, àdúrà òbí ni pé kí ọmọ ju òbí ẹ̀ lọ. that the prayer of a parent is that the children should live further than them. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, With the grace of God, or by the grace of God, ẹnìkan ló kọ́lé sí nígbà. somebody built this house. Àkùsí is a very big house. Mo lè rí pélé tó tóbi ni. Wọ́n lè ní bàbá wípé ẹni tó kọ́lé sí nígbà ìwé àmọ̀mọ́ náà ni bóyá bàbá ni. And I believe that the builder of this house was Baba. Àdúrà bá ní pé káwọn ọmọ akọ́ kọ́lé tó tóbi jẹ́ léyìí lọ. His prayer was that his children should have better ones than these. Bàbá àti mọ̀mọ́, Father and mother, táwọn wa tó bá ṣe oríire, if we are fortunate, à ń jà sókú kò ní sí nínú wọn. that fighting for property will À not ń be one para of their ẹni lórí problems. ogún òbí kò ní sí nínú wọn. Killing over properties will not be their problem. Nǹkan tó bá sọ fún yín pé bàbá, What they will say is, Baba, this is going to be your house.
The Ojoru that you build your house. Òjòrú tẹ kọ́ ilé yín sí. It's not my taste. Kò ń ṣe ibi tẹ́mi ní lọ́kọ̀ My láti máa taste gbé. is Ajah. Ibi tó wù èmi láti máa gbé nílùú My taste Ajah. is Banana Òun Island. ni Banana Island. And I built my own house Mo lè there. ti kọ́ ilé tèmi I have sílẹ̀. no business here. Mi ò ní nǹkan tó fẹ́ ṣe ní Banana Bàbá tẹ Island. bá nílò ilé yín kẹ́ tó kú. If you need your house before you die, Ẹ tà á. sell it. Ẹ gbádùn owó yín. Enjoy your money. Torí tẹ́ ẹ bá kú tẹ́kùn yóò wá sí bíbá yìí. Because after you die, I'm not coming here. Kẹ́lí máa wọ́n tó bá wà ní ìlú òyìnbó. If the children are abroad, Á ní pẹ́ náà bọ̀rẹ́ tó bá jogun lé mi. are we going to ask them to come and inherit this Wọ́n house? ní pé bàbá. They will say, Baba, Màmá. Mama, Ohun tó kù tẹ́ ẹ bá nígbà tẹ wà láyé báyìí ẹ tà á kẹ́ ẹ fi gbádùn ayé yín. whatever you have, while you are on earth, sell Torí and enjoy tẹ́ ẹ bá kú yourself. sẹ́mi mi ò wá láti wá jogún kankan nínú Because property yìí. when you pass away, I'm not coming to inherit any of your properties. Àwọn ọmọ sórí ire ni. Those children are Báwo fortunate. ìwádìí wá sórí ire tó ní pé tó bàbá àti ìyá ń tẹ́ ilé ẹgbẹ́ rẹ̀ kan tó kú láyé ìbáyìí. Kẹ́ ẹ wá kú láì gbádùn rẹ̀ ta ló wá máa jogún ẹ̀. That is, if unfortunately the parents will not enjoy what they built, who will now enjoy it? Solomoni ọba Solomoni nínú Bíbélì. King Solomon in the Bible, Bíbélì ní pé kò sí ọba tó lọ́lá tó. Bible says there was no king, past or present, that was so rich or richer than him. God bless you sir. Amen. Káàbọ̀ nípa ní Solomoni. Before Solomon was given birth, Láyé ìgbàjọba Solomoni. during the tenure of King Solomon, Lẹ́yìn ìjọba Solomoni. after the kingdom of Solomon, Ìṣẹ́ni tó ní ọlá rẹ̀. no one was richer, Ìṣẹ́ni tó ní ọgbọ́n rẹ̀. no one was Kò sẹ́ni has tó wisdom ní like ìmọ̀ him. rẹ̀. Nobody has knowledge like him. Ó wá wo gbogbo ẹ̀ He títí. now consider and observe Ó everything. wá ní pé nítorí kí ni gbogbo ọ̀rọ̀ tá à ń kójọ yìí He bá. now asks the question that why are we accumulating all Ó wá ní this pé wealth? asán nínú asán. He continued to say vanity upon vanity. Ẹ̀yin ará, Brethren, àkókò báyìí ká fi sí lọ. the time we ought to use in serving the Ẹ̀mọ́ Lord, ìka fi ilé ọrọ̀ ayé ìka. we should not use in spending over worldly Tá a things. bá lé ọrọ̀ ayé tá a bá gbàgbé ọrọ̀ ọ̀run. If you run after the riches of the world and forget the riches of heaven, Ọlọ́run ní ká kábàámọ̀. we will not regret in Jesus' name. Nítorí wípé Because iṣẹ́ tá a bá ṣe láyé ìbáyìí. the work we do on earth, Bẹ́ẹ̀ni ni pé oní ọmọ tọ̀ wọ́n the lẹ́yìn. Bible says we will come after us. Gẹ́gẹ́ bí ìjọ rìdíìmù. As a redeemer, Àwọn òun gbàdúrà fóòkù. we don't pray for a cause. Torí ìgbàgbọ́ ti wá ní Because our wípé. belief is that, I think you understand what I'm saying. mo rò pé ohun tí mo sọ yé wa, Our own doctrine. ìgbàgbọ́ tiwa, We don't pray for the dead. a kì í gbàdúrà fún But we believe torí pé a gbàgbọ́ wípé after death lẹ́yìn ikú it is judgment. ìdájọ́ ni. No matter whatever you pray for the dead, Kò sí àdúrà tẹ́ lè gbà fún tó, it doesn't have anything to do with his kò life ní again. ipa kankan tó fẹ́ ṣe nínú ayé rẹ̀ mọ́. Tá a bá rántí pé nínú Bíbélì, If you remember in the Bible, arákùnrin tó kú lọ́jọ́ òní náà that a man that died then, tí ò ní Ọlọ́run nínú ayé that ẹ̀ never had God in his life, nígbà tó dé ìjọba ọ̀run when he got to heaven, torí wípé òun ò nípìn nínú ìjọba when Ọlọ́run he observed that he never had inheritance in the portion nínú of heaven, iná ayérayé nìpín tiẹ̀ wà. that he had his own portion in the lake of Wọ́n ní fire, ká gbóhùn láyè pé kó padà wá sáyé. he asked for a privilege to go back to Kó the wọ́n wà world fáwọn èèyàn rẹ̀ so that he èèyàn can talk to his brethren, láti lè ní Ọlọ́run nínú ayé wọn. for them to have God in their life. Àbí yé wípé But he was told kò that sí àǹfààní náà mọ́. there is no second chance, Eléyìí túmọ̀ sí wípé which means that téèyàn bá ti kú when you are dead, kò sátúnṣe mọ́. you are dead. Títọ́ bá ṣe Whatever you do, kó tó kú before you yóò die, máa tẹ̀ he lẹ́yìn. go after you. Iná wá ṣe yẹ kò wá tún kò tó pin síbẹ̀. What we do does not end there. Títọ́ bá ṣe What you do, àwọn tún I'm going to test it. how to double. Àdàfún yín. Amen. Iṣẹ́ tá a bá ṣe àwọn tún dẹ̀wò. And we are going to test it. Ẹsẹ̀ kẹta láti kẹrin láti tó sọ fún wa Verse nìyẹn. 13 and 14 continue to talk about Ẹni it. gbẹ́dá rẹ̀ bá kàṣà. Let us hear the 13 and conclusion 14. of the whole matter. Fear God and keep his commandments, for this is the whole duty of man. For God shall bring every work into judgment with every secret thing, whether it be good or whether it be evil. Ó ní pé ohun tó a bá ṣe, Whatever we do, òun náà fi dá wa lẹ́jọ́. we are going to be judged with it. Tó bá jẹ́ rere ni, If it is good, á fi dá wa lẹ́jọ́. we are going to be judged Tó bá with it. jẹ́ ibi ni, If it is evil, á fi dá wa we are lẹ́jọ́. going to be judged with it. Mọ̀mọ́ wa, Our mommy, Lúsìrá Tàbíkẹ́, Nusrat Abike Akínyẹmí, Akiyemi, wọ́n ti síwọ́jẹ́ tí wọ́n sin o. she has ended her own journey. Ohun tí wọ́n sin nílé ayé ìbáyìí. What she did on earth, Láti dá wa lẹ́jọ́ bá dé ìjọba ọ̀run. she's going to be used to judge with it. Iṣẹ́ nìkọ̀ọ̀kan bá ṣe láyé ìbáyìí. Whatever we do in this Láti world, dá bá dé ìjọba we are ọ̀run. going to be used to judge. Tá a bá ti kú tán, When we are dead, kò sátúnṣe mọ́. there is no
adjustment again. Aláǹfààní bá láti ṣàtúnṣe ayé wa. We have the opportunity to amend our ways now. Àwọn tá ò mọ Ọlọ́run. We that don't know God. Àwọn tá a rí pé a ò rí ní ìlànà Ọlọ́run. We that are not working in the statutes and Kọ́tọ́ di commandments pé of God. àdàbí mọ̀mọ́ wa tó sùn Before we yìí. become like our late mom, A ní àǹfààní láti ṣe àtúnṣe. we have the grace to amend our ways. Torí pé inú ìrántí mọ̀mọ́ wà yìí. Because in that room where she is A now, fẹ́ akọ̀. either we like it or not, Ló máa bẹ̀rẹ̀ nìkan kan wá lélẹ̀. that will be the end of every one of us. Pàápàá fún àwọn Mùsùlùmí. Even especially our other Jẹ́jẹ́ religion. ẹ̀sìn kejì wa. Our other religion, Níbi Kristi àtẹ̀gbẹ́ agbésùn agbọ́n sínú pákó. the Christians are even doing better by putting them in a coffin. Àwọn bá a ṣe wá láti padà ni wọ́n á fi aṣọ wọ́n á fi ráàpù wa ni. Yes, is that the way you come, you return. Wọ́n á sì gbé a sínú kòtò. And you are going to be put Gbogbo ẹ̀ parí in síbẹ̀. 6 feet. That is the end. Kí wọ́n ní gbogbo làálàá ayé. Why the stress? Kí ni gbogbo àpòwòrán dé ìjọ. Why running after the old wealth of this world Káwá pàdánù ìjọba ọ̀run. and miss the kingdom of heaven? Bàbá àti mọ̀mọ́, Mommy and daddy, ẹ̀gbọ́n àti àbúrò mi. elderly ones and younger Ẹ̀jọ̀ ones, a ní àǹfààní tó pọ̀ fún aláìṣàtúnṣe ọ̀nà we wa. have a great opportunity to amend our Tí a ways ò bá now. sí ní ọ̀nà Ọlọ́run, If you are not in the way of God, ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé Ọlọ́run. please let's start following God now. Nítorí ọjọ́ gbogbo kọ́, It's not because of all the days, nítorí ọjọ́ ìní ni. it's because of a day like Lórí this. gbogbo wa pátá, Because every one of us, a fẹ́ akọ̀. either we like it or not, Bájú máa gbẹ̀yẹ gbogbo wa tó máa this gbẹ̀yẹ will be gbogbo wa the ilé. end of every one of us. Ní ọjọ́ kan, On a day, inú yàrá ẹlẹ́sẹ̀ mẹ́fà, in a room of 6 feet, bẹ̀yà òbí wa sí. that is where we are going to be done. Nígbà bá wá sí ká tó kú, Whatever we do before we ó die jọ mọ̀ tàn wá lẹ́yìn. will follow us. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Heavenly Father, we thank you. Thank you, Jesus. Daddy, we bless your holy name. Daddy, we appreciate Father for me that you have this evening. We say thank you, Father, for the life well spent of your daughter that has come to meet with you. Daddy, we say thank you. Father, we praise forever, O Lord, in Jesus' name. Father, we have preached your word, and we believe that your word has entered to the life of your children. Father, I pray, let this germinate in their life. Amen. And to bear fruit in the mighty name of Jesus. Amen. Bàbá àgbàdúrà ní kẹyìn ọjọ́ ayé nìkọ̀ọ̀kan wa. Bàbá, ẹ jẹ́ ká ní oore ọ̀fẹ́ láti bá yín jọba. Amen. Gbogbo àtẹ̀lẹ̀ ìpè bóyá a ò tí ì mọ̀ yín. Lọ́wọ́lọ́wọ́ bàbá orúkọ Jésù ẹ wá fi ara yín ẹ wá fi hàn nìkọ̀ọ̀kan wa. Amen. Àwọn gbàdúrà gbogbo àwọn ọmọ tí màmá fi sáyé. Màmá Àtinúkẹ́ lórúkọ Jésù ọ̀run ẹ wá fi hàn nìkọ̀ọ̀kan wa sílẹ̀. Amen. Bàbá ẹ̀yin lọ pa tí ó ń dúró gẹ́gẹ́ bí ìyá fún àwọn ọmọ aláìníyá. Lórúkọ Jésù lágbára orúkọ ẹ wá dúró gẹ́gẹ́ bí ìyá fún Olúwa. Àgbàdúrà fún àwọn ọmọ náà lórúkọ Jésù eléyè àti olóògbé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù kò ní lọ síwájú wa Olúwa. Bàbá wa gbàgbé lórúkọ Jésù a ò ní rí kú ọmọdé a ò ní rí kú èwe lórúkọ Jésù ẹnìkọ̀ọ̀kan a ó dàgbà a ó darúgbó ògo ní forúkọ yín agbẹ́jú kẹ́sì gbàdúrà wa lórúkọ Jésù Kristi Olúwa tó gbàdúrà gbàdúrà. Thank you very much, Pastor. God bless you. More anointing in Jesus' name. So please, torí àkókò wa, ẹ jẹ́ ká kí káàbọ̀ sí àárín wa fún àwọn náà láti fún wa ní ọ̀rọ̀ ìyànjú kúkúrú Sheikh Abdulhakeem Ọmọ́sànyà. You are welcome, sir. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم نحمده ونشكره ونستعينه ونتوب إليه ونتوكل عليه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا السلام عليكم ورحمة الله وبركاته. mo kí ẹ̀yin alàgbà wa nínú ìgbòmímọ́ o ẹ̀kúṣẹ́ olúwa ọlọ́run yóò máa bá oníṣọ́nà àti àwa náà ilẹ̀ kí màmá wa ní apá ọ̀tún mi tí a jọ jẹ́ aláàmúlégbè àṣejọ máa jókòó lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí ọlọ́run jẹ́ ká jọ bára wa láṣẹ mo kí gbogbo ẹ̀yin ọmọ màmá àti gbogbo bàbá lápapọ̀ bákan náà mo kí gbogbo ẹ̀yin ẹbí àti gbogbo aládùúgbò àti gbogbo jọmọ́ wa náà pé ẹ ṣe ẹkún dìde. tí wọ́n bá tú àlùkùránì àbí wọ́n tú bíbélì ìtumọ̀ wọn máa ń jọra wọn.
àgbékalẹ̀ lè yàtọ̀ ṣùgbọ́n ikú tó pa mùsùlùmí òun náà yóò pa Christian ṣùgbọ́n wá ṣe nílé mọ̀ tó ń gbà tí mo débí ìhòòrí àwọn àbá ó sì yẹ kí wọ́n wá ìtumọ̀ ní wípé tí ọba yóò bá tiẹ̀ bá wa ní ntọ́kùn mọ́sálásí yẹn ibi yìí náà lájọ ń gbé mo ti wá lọ́sọ̀ yìí ọdún tó dàgbò mẹ́rin bàbá ní mọ́tà ní wọ́n ti bẹ̀rẹ̀ wọ́n á pè mí wọ́n dẹ̀ pè mí bá ti dé dábà tó pè mí bọ̀ ní ètò ìgbóhùn tẹ̀ jáde olùmọ̀ọ́sẹ̀ fẹ́ ẹ̀rọ tó fẹ́ lo mọ́tò yóò ṣe sùúrù so tí mo fẹ́ lọ bẹ́ẹ̀ ni pé n tó lágbára jù tá a lè control oníkú tó bá ti dé òkè náà nìyẹn ẹni ó sì kàn ọlọ́run ló mọ̀ bí ìjẹta àrùn pé ya yọ lọ ṣùgbọ́n gbà lásìkò tó ọlọ́run lọ ya ló ń jẹ́ pé ọlọ́run kọjọ́ orí tó Yorùbá ló tó bẹ́ẹ̀ ẹni wájú nǹkan ní ó kẹ́yìn ẹni ẹ̀yìn fún ọgbà wájú àwọn ará tó bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn tó bẹ́ẹ̀ tó bá ti dé òde náà nìyẹn. Ọlọ́run sọ ṣe wípé Ramadan tó kọjá oṣù bí wọn kíjọba ò gbọ́ dáadáa o ká gbọ́ tí mo sọ yẹn Ramadan tó kọjá ìwé ṣe kí ni oṣù bí wọn. Mọ́sálásí àtijọ́ ń kírun yìí wọ́n ti kírun bẹ́ẹ̀ rí o wọ́n ti kírun bẹ́ẹ̀ rí o ẹgbẹ́ kan wọ́n ní sèmi sòrátù ṣùgbọ́n kádàrá náà tó wà tó kò lórí èèyàn kò sí tá a ṣe sí nítorí ni wọ́n gbà lọ́rùn ọlọ́run máa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣùgbọ́n ibi tá a wà yẹn àwọn ọkọ wọn ni wọ́n ṣe ètò ọbẹ̀ yẹn kalẹ̀ sọtiyé kò wá sí ẹ̀tọ́ kan tó wà bẹ́ẹ̀ yẹn tí ò kàn wọ́n bí gbogbo èèyàn bẹ́ẹ̀ bá ti yẹ mọ̀ afáàlùkọ́ ló máa jẹ́ sí yẹn àbẹ́ẹ̀kọ́ gbogbo ẹ̀tọ́ tó wájú mọ́sáàsì yẹn pé wọ́n fún wa ń bẹ̀ yóò dẹnu lé yóò sì dẹnu lé sàlámì náà lóbi jẹ́ pé àyè tá a bá dúró sí ẹ̀dẹ́ka dúró déédéé mo tún pé lónìí láàánú ọmọ rẹ mo tí mo fẹ́ ṣe lẹ́yìn mo ní kí wọ́n filẹ̀ kọ́ filẹ̀ dọ́là à ń lọ ọmọ rẹ lónìí so etí mo kàn fẹ́ sọ náà ni pé lọ́tà bá kú kí ni ó kù wá kù àmọ́jọ́ táwa náà ó lọ màmá yóò mọ̀ páwọn ó lọ tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀ wọ́n á tún ṣe dáadáa ju bẹ́ẹ̀ lọ wẹ́yìn tí wọ́n ṣe náà ọlọ́run kó bàbọ̀ wọn ọlọ́run kó bàbọ̀ wọn o ikú àwọn àti òde o àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ní ìzá àmọ̀sáìtà fọlá tẹ̀ǹtẹ̀sìrì sọ̀báhà wọ́n ìzá àsìbáhàtà fọlá tẹ̀ǹtẹ̀sìrì màsáhà tó bá bẹ́ sùn lálẹ́ má ronú pé lẹ́wọ̀n mọ̀ ara yé o wọ́n ti lẹ̀ bá tún mọ́ má ronú pé lẹ́wọ̀n tún súnmọ́ ara yé kó rọ̀ kó ṣe jẹ́ náà nìyẹn mo wá gbọ́ kan òràn mo ní mo fẹ́ sálọ kan òràn ó padà rí kúlẹ̀ náà ni kò sí bẹ́ẹ̀ tí fẹ́ sọ láyé inna al-mawta allazi tafirruna minhu fa innahu mulaqikum thumma turaduna ila alim al-ghaybi wash-shahada fayunabbi'ukum bima kuntum ta'malun ẹni tó sì kìlì tó lòun ní Amẹ́ríkà yóò kú yóò kú sí Amẹ́ríkà wọ́n padà gbé wálé náà ni torí bí ó ti lọ́lẹ̀ yóò padà sí ẹni tó lẹ̀ yóò bá iyẹ̀pẹ̀ tá a fi mọ́ yóò padà bèrè pé ẹ dá a padà ó ti ṣe tó ẹṣin láyé náà arábìnrin tí kò yẹ̀pẹ̀ náà ẹ dá a padà yóò padà síbẹ̀ tó kí ẹ ká ṣe dáadáa àdúsọ́bí bẹ́ẹ̀ lọ àdúrà ká ṣe ní pé èyí ọmọ ẹni kù báyìí wọ́n máa ń jogún yín owó náà ní pé ẹni àṣewájú dáadáa láìfù ló máa wò láìfù lẹ gbọ́dọ̀ gbé ni lọ́wọ́ ó gbọ́dọ̀ tó kókó máa wò báyìí ntọ́ ṣe yín ó ti ṣe bàdá yẹn lọ́wọ́ ó ti mọ̀ pé nǹkan ṣe yín ó ti mọ̀ pé nǹkan ti ṣòwò náà láìfù ní òògùn tẹ̀ ń ṣe yìí ọlọ́ọ̀ni kẹ́ ẹ lásán bí dáadáa o ọlọ́ọ̀ni kẹ́ kílé yìí kó dàrú o
ọlọ́run bá wa dìde mú ọlọ́run kò ní dọ̀nà irú bí pọ̀dá ṣe wà lọ́rùn òun ni wà fà Lukman ló wà bí àfà Lukman ògbọ́n tí wọ́n sọ lẹ́ẹ̀kan báwọn bá ń banújẹ́ báwọn bá ti rí màmá ọkàn wọn sì balẹ̀ ọlọ́run bọ̀ ọgbẹ́ o ọlọ́run ṣe kí ni ọlọ́run bẹ̀rẹ̀ ṣe leadership is by quality. You must be upright. You must be confident. You must have belief in yourself. You must be transparent. And you must be accommodating. Gbogbo yìí lè ṣe kálójú màmá ẹ lọ́kọ ẹ fẹ́ yàwó ẹ bímọ àfáà yìí ni ó mọ̀ lára àbùjẹ́lì òun ni ó mọ̀ pé nǹkan ṣe òun. Lọ́wọ́ mọ gidi ẹ̀yin náà máa òṣùwọ̀n tí ó ju ti yín lọ. Ọlọ́run ló bá a jì ní ọlọ́run ó dúró tì yín ẹ má ṣàkóso ara yín o. Ẹ gbọ́ ẹni tó bá ṣe tó kú díẹ̀ káàtó ẹ jẹ́ kó mọ̀ pé tó ṣe yọ ọ̀dà. Pásọ̀ tó gbọ́ tèmi pásọ̀ Adébóyè tó gbọ́ tèmi náà ẹ̀ tó gbọ́ tèmi. Ìjọba alẹ́ ti kọ́ ó ti kú báyìí ó ti wà lọ́wọ́ ẹ̀ àbí kó ṣe dáadáa o torí pé ọjọ́kùnrin ni o obìnrin ìwé náà yóò wá fọ̀rọ̀ lọ tó wá jù ẹ lọ jẹ́ kó ń bá ẹni jẹ́ kó ti bá ẹ àfà bọ́dà mi kà yí tó bá wọlé ilé yìí gbogbo ẹni tó jìnnà tó súnmọ́ yín pátá ni ó máa wá fáànà ni à ọmọ kò dé kò sẹ́ni tí ò ní mọ̀. Kìí ṣe gbogbo ẹ̀rọ ló fi kó kalẹ̀ owó kọ́ ọ̀rọ̀ mi ń bẹ́ lómi lọ́kànjẹ́ wá ti sọ fún ọ yóò sì lọ ni ọ̀rọ̀ mi ń wá lẹ̀ yóò sì yanjú ẹ̀ you too you can do that if you wish to do it the Almighty Allah will help you to do that ọlọ́run á pẹ̀lú yìí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́run lè fi yín lẹ́wọ̀n gbogbo ẹbí tó dúró tì yín ọlọ́run àdúró tì wọ́n ètò wá ṣàpà ẹ̀jẹ̀ ní pé màmá àgbà wọ́n sì wà lókè o màmá kú o ẹ má ṣe pé màmá mi ò sí ń bẹ̀ mọ́ please listen to me ẹ má ṣe ní ṣe pé màmá mi ò sí ń bẹ̀ mọ́ ẹ gbọ́dọ̀ máa ṣàbẹ̀wò màmá yìí ní gbogbo ìgbà ẹ gbọ́ sí kí ni ẹ máa ṣàbẹ̀wò wọn ọlọ́run ló tó bẹ́ẹ̀ o ọlọ́run ló tó bẹ́ẹ̀ èèyàn kọ́ ọmọ wa náà ọlọ́run bá a lọ́ra ẹni wọn ọlọ́run bá a ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run dàpọ̀ má dààmú wọn má fìtínà wọn mo tún bá yín dúpẹ́ pé màmá tẹ́tù bàbá ti lọ 20 years ago àbí ní bàbá ti lọ màmá sì rèé bẹ́ẹ̀ nínú lẹ́yìn wá ṣe pé lẹ́yìn tó wá kú tán àwọn báwo láti lọ bá wọn tí wọ́n wà orí yẹn kan ní fún yín o ọlọ́run ní dàgbà àwọn ọlọ́run àdó tì yín bákan náà ilé sàlámì lọ́run náà ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o àfàwọn álìmì àtàná ìdí mo tó mo dùn olólùwọ́gbà olólùwàwò ọlọ́wọ́ dà ọmọ láàmú wọ́n fi tìǹà gbogbo yín ọlọ́wọ́ kó dó tì yín ọlọ́wọ́ á dà yín lágbà ọlọ́wọ́ á ti yín ọmọ á lọ ní o ọlọ́wọ́ ò lọ o ẹ̀kú tìǹà yín ọlọ́wọ́ á dó tì yín láhàúlẹ̀ gàgá wàlẹ́ àkúgbàtà ìlà àbìlà ìlà ìlà sí wọ́n ẹ̀jẹ̀ máa tẹ wá lóde ọlọ́wọ́ dó tì yín bá tẹ láwọn ìmọ̀mù tó kù ọlọ́wọ́ bá aṣọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́wọ́ sọ wọn dé wọ́n tẹ̀lé máa bọ̀ ọlọ́wọ́ bá aṣọ wọn dé gbogbo ẹ̀yìn tẹ wá ládùúgbò náà ọlọ́wọ́ àdó tì yín bàbá wa Adéwùsì ọlọ́run bá a dúró tì yín bàtọ́ ní kí ará àdúgbò sọ̀rọ̀ lẹ́kan ẹ̀yin ni mo ẹ̀fẹ́ tí wọ́n pè ẹ̀yin làgbà àdúgbò yìí ẹ̀yin ni bàbá gbogbo àdúgbò yìí ẹ̀yin ni bàbá yúùtù ẹ̀yin ni bàbá obìnrin ẹ̀yin ni bàbá ọkùnrin ṣùgbọ́n ẹ̀rọ àdúgbò sí kọ́nà ẹ̀rẹ́ yọjú ó sì yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ṣùgbọ́n wẹ́ ọlọ́run bá a dúró tì yín ọlọ́run á gbàdúrà yín mo dẹ̀ rí pásítọ̀ ilé yìí ó sọ̀rọ̀ dáadáa àwọn ènìyàn láti extremely been an evangelist ọlọ́run adó ti yẹ o ọlọ́run á bí àyìnlágbà o ọlọ́run á máa pọ̀ nínú ọ̀ṣọ́ o lọ́kùnrin lóbìnrin tẹ́ bá ọlọ́run á tàdúrà wa o ọlọ́run á ṣọlá pẹ̀lẹ́pẹ̀lẹ́ o bisimilahi rahman àwọn bàbá tí wọ́n ti lọ bàbá abdulkari akíyẹni bàbá muhammad duma abdulsalam àwọn màmá wa alhaja muslima àti màmá wa alhaja sidiko àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bàbá ṣe mọ̀ mímọ̀ rẹ̀
ọlọ́ba akẹ́ gbogbo wọn bá àṣìṣe wọn rẹ àwọn tí wọ́n wá kú láwọn ìyàwó wọn lẹ́yìn ìyá àfáàwá ìyá mi àwọn ìyàwó wọn náà tí wọ́n tún kú àti màmá wa gbà ọlọ́run jẹ́ kán kú lẹ́yìn láti wọ́n dààmú gbogbo wa o bisimilahi rahman rahim allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام تبارك ربنا وتعاليت يا آس الجلال والإكرام اللهم صل صلاة كاملة وسلم سلاما تاما على سيدنا محمد الذي تنحل بالأكد وتنفجر بالقرب وتقضى بالحوائج وتنال بها ركائب وأسر خواتم ويستسقى الكمام بوجه الكريم وآل آله وأصحابه في كل فتوى النفس بأدب كل معلوم لك ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أبو أجامي جيم ميديا olórí máa ń ṣubú tó ń ká ṣe yìí ló máa ṣubú ètò ẹ̀ ọlọ́pàá tó ṣubú o àbá àjámi ọlọ́run tó ṣubú o wà ní àǹfààríkà ó ń ṣe fún ìmáàmù ó ń ṣe fẹ́ bí ó ń ṣe fara àta kò dẹ̀ ní irun lójú ọlọ́dà kò bá wa di fún ọ̀nà tó pọ̀ ọlọ́dà kò ọmọ tiẹ̀ náà ìjọba ní àǹfààríkà kóun náà wá kù lẹ́mìí má tó ṣubú o owó òde tán lọ́wọ́ ẹ̀ o subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiyil karim. Ọ̀ṣọ́ àdúgbò sà, àwọn máa rí bá. So bí a ṣe ń mú gbogbo wá sí kíkún ní ìrọ̀lẹ́, we want to call big mommy of the house for the vote of thanks. Please, immediately after the vote of thanks, we are going to have prayer for the children of the disease. Then after that, we are going to go into the congregational hymn. So while we are doing that, maybe from people from the back, lẹ́yìn ìgbà tí a bá ti gbàdúrà fún àwọn ọmọ olókùn tán tí a bá ń kọ orin ìparí láti ẹ̀yìn yẹn a lè ní àǹfààní láti wá wò wọ́n so àwọn máa gba ìbẹ̀rẹ̀ náà a máa manage ìbẹ̀rẹ̀ náà so a máa lọ báyìí máa wá sí ẹ̀gbẹ́ báyìí àwọn àbáyé báyìí jáde ẹ jọ from the back we'll start from the back we'll come like this then we'll use this route and also go out so please let us do that so please let's welcome Kemi. ẹ máa bá wọn ṣe àyẹ̀ kúrò ok máa wọlé báyìí máa gba àdúrà so let's welcome our big mommy Mrs. Jumoke for the vote of thanks so welcome mommy. Praise the Lord. Hallelujah. Praise the living God. Hallelujah. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ará àdúgbò adúpẹ́ lọ́wọ́ àwọn pásítọ̀ ṣẹ́sà adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí àti ará. Àwọn ìfìwélé ìgbà gbogbo alamadélé láyọ̀ àkọlọ́run adójútájú lórí wa nígbà sílẹ̀ láyọ̀ ayọ̀ ló máa padà délé ẹ̀ṣẹ̀ àdúgbẹ́. Thank you very much. So please, we quickly want to listen to the announcement of how the burial will go tomorrow. For those that will be interested in going with us for the burial. So please, let's welcome Mr. Lukman Akiyemi for that. Please, let's do that quickly. Yeah, it's everybody. I can't Mama, Mama, when you like it, I talk to be a good day. I literally for judging us. Allah, I beg to all see you and you more. On Mama, I do not see Mobile. But it's about more only paying direction. So at the best, one 10 o'clock. Larola, because Dajila might be problem. So, Kashi Batonje, Papa, because it's only traffic every day, Parasite. So, thank you very much. So, please, what he has just said is that the burial will be 10 a.m. tomorrow. And it's going to be 10 a.m. tomorrow at their own town along Amuwodofi. So, please, for as many that are interested in going, please immediately we finish everything, kindly see him or any of the children for direction. Yes, then we'll come to inform everybody about the final burial later. So, information is known in Africa. Àdúrà fún àwọn ọmọ olókùn tó bá ń sún kìíní ẹ̀yìn sí ẹjọ́ kí gbogbo àwọn ọmọ olókùn kí wọ́n dìde nígbà tí a ó pe àwọn mọ́mí wa àwọn mọ́mí ìràwọ̀ ògo ìràwọ̀ kan mà ẹ káwọ̀ mà. Ẹ kí hallelujah.
kí hallelujah. Ẹ jọ̀wọ́ bá ṣe jókòó yẹn, ẹ jẹ́ ká nawọ́ sí wọn. Kí Ọlọ́run kó bá wa dì wọ́n mú, kó pẹ̀lú wọn, lẹ́rù má ṣe bà wọ́n o. Kí alágbára ayé kó má ṣe lágbára lórí wọn, ó yẹ sọ́dàdúrà. Ọlọ́run ayérayé, ẹ̀yin ni Ọlọ́run wá bá wa gbàdúrà fún wọn. Ọlọ́run kó dúró tì wọ́n, ẹ̀rù ò ní bà yín o, ẹ ò ní ṣàìsàn, ọjọ́ yẹn àdálẹ́, àtẹ̀yìn àtọmọ àti gbogbo yín, ẹ̀yin máa dúró tì Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ ìjẹ́ Jésù, ẹ̀mí máa kó gbàdúrà fún yín, Ọlọ́run mọ́lẹ̀ kó pẹ̀lú yín, ilé yìí ò ní dahoro, ẹ ò ní dòkú o, lẹ́yìn ohun tẹ́ fẹ́ ṣe ẹ ò ní kábàámọ̀, nígbà tá a máa lọ ní ọjọ́ ọ̀la ẹ̀mí máa bá yín lọ, ẹ bá ti lọ láyọ̀ ẹ máa bọ̀ láyọ̀, àti gbogbo àwọn tó ń tẹ̀lé yín Ọlọ́run á dúró tì wọ́n, gbogbo apáta tá a bá yín sàmì Ọlọ́run á gbàdúrà, ọjọ́ wa dalẹ́ o, ẹ ò ní rí dààmú, gbọ́ àdúrà Jésù Olúwa wa. Please just give us a minute. We also want to listen to prayer from Mama's members from Mama's church. So we have Prophet Iyano also. Please come and pray for the children of the disease. God bless you, sir. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn dìde sókè. Ẹ jẹ́ ká pọ́n Ọlọ́run ní lára àwọn ọmọ olókùú. Ẹ jẹ́ ká nawọ́ sí ibi tí àwọn ọmọ olókùú yìí wà. Ẹ jẹ́ ká porúkọ Jésù ní ẹ̀ẹ̀kan. Kí Ọlọ́run má ṣe dẹ́rù ba àwọn ọmọ màmá. Iwájú tí màmá kọjú sí kó má ṣe bàjẹ́. Ẹ̀yìn tí màmá náà fi sílẹ̀ kó má ṣe bàjẹ́. Àwọn ọmọ náà ti wà báyìí kó má ṣe rú òkú ọmọ. Kí màmá náà má ṣe dẹ́rù bà wọ́n. Kí agbára Ọlọ́run kó máa tì wọ́n lẹ́yìn. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa fún wọn. Olú Ọlọ́run alágbára ẹ̀mí mímọ́. Àbẹ̀ ọ nínú àánú rẹ̀ mímọ́ má ṣe dẹ́rù bà wọn Ọlọ́run. Wọ́n ti gbẹ̀yìn ya wọn lónìí, jẹ́ kí ọmọ náà gbẹ̀yìn wọn. Ẹ̀yin màmá náà jẹ́ kó dára. Gbọ̀gbà yí wọn ká Ọlọ́run Jésù Olúwa wa. Ayérayé nínú àwọn ọ̀run. Agbé ọ̀gá yìn ọ́ lógo Ọlọ́run. Fórí ọ̀fẹ́ rẹ tó fi fún wa lónìí. Tó jẹ́ ká mọ ìgbẹ̀yìn màmá. Tí ò jẹ́ kí màmá náà mọ ìgbẹ̀yìn àwa ọmọ ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ọ̀run gba ẹ̀yìn wa. Lórí àwọn ọmọ náà ẹ̀mí mímọ́ bá wa súre fún Ọlọ́run. Àwọn ti gbẹ̀yìn yá lọ́jọ́ ti tòní jẹ́ kọ́ ọmọ náà gbẹ̀yìn wọn Ọlọ́run. Abẹ̀ ọ́ nínú àánú rẹ̀ ẹ̀mí mímọ́. Ó sọ wípé ká máa rántí ọjọ́ èwe wa nígbà tí ọjọ́ ibi ò tí dé. Abẹ̀ ọ́ nínú àánú rẹ̀ ohun tó ṣẹlẹ̀ lónìí ẹ̀mí ọmọ yẹn bá fi sọ fúnra wọn Ọlọ́run. Ikú òjijì má yẹ kó pawọ́ Ọlọ́run. Ikú òjijì má yẹ kó pawọ́ Ọlọ́run. Lórí àwọn ọmọ náà bá wa súre fún Ọlọ́run. Ohun gbogbo tí wọ́n bá ń dáwọ́lé jẹ́ kó yọrí sí rere. Gbogbo àwa táwa bá wọn kẹ́dùn ẹ̀mí mímọ́ jẹ́ ká délé láyọ̀. Ohun kí ló dé tí a ṣe lọ sí ìpéjọpọ̀ náà má jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn Ọlọ́run. Àwọn ọmọ náà má jẹ́ kó wọ́n béèrè ìtìjú Ọlọ́run. Ṣèyanu Ọlọ́run ká lè yàn ọ́ ká lè bí ọ̀gá Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé àdúpẹ́. So báyìí a fẹ́ kọ ohun ìparí. So gẹ́gẹ́ bí mo sọ ṣáájú, we are going to take the closing hymn now. So please, as the hymn is going on, people from the back, ẹ jọ̀ọ́ àwọn táwa lẹ́yìn, àwọn la máa kọ́kọ́ wá, sọ máa wá, wọ́n máa gba ẹ̀gbẹ́ bẹ́ẹ̀, wọ́n máa gba ìbà ìpadà jáde. So please, you are welcome. Jerusalem.
Hallelujah. Amen. Ẹ jẹ́ ká dìde abẹ́ gbàdúrà ìparí ìsìn. Amen. Àwòpàdé lẹ́sẹ̀ Jésù níbi tí a kò ní yára wa, a ríra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ni ó ṣe alága. Amen. Ayérayé adúpẹ́ lọ́wọ́ yín o fún àǹfààní tí a ní láti wà ní ìpéjọpọ̀ yìí láti ṣe ìdágbére ẹ̀sìn fún màmá wa yìí olóògbé Akínyẹmí Ṣakínyẹmí Olúwa gbé yín ga, Olúwa gba ọpẹ́ wa. Àwa fi gbogbo lé yín lọ́wọ́ bí a ṣe máa lọ bá Olúwa wà pẹ̀lú wa o. Gbogbo ète Sátánì lórí ẹnìkan bọ́ wa ó yá kó já sí asán. Àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí ìyípadà ọkàn tó dára kó wọnú ayé wa. Gbogbo ẹ̀mí àgàbàgebè nínú ayé wa tó lè mú ká kùnà ìjọba ọ̀run, ẹ̀mí náà kó parẹ́ sọ́dà nù.
a fi gbogbo àwọn ọmọ olóòkúlẹ̀ nǹkan sílé yín lọ́wọ́ lórúkọ Jésù wọn ní di alákìsà gbogbo wọn pátá àbọ̀ Ọlọ́run kó wà lórí wọn ikú ò ní wọlé wọn ọmọ wọn ọkọ wọn aya wọn àbọ̀ Ọlọ́run kó wà lórí wọn lẹ́yìn ìsìnkú ìyá yìí lórúkọ Jésù ìjà ò ní bẹ̀rẹ̀ láàrin yín ìfẹ́ tó yè kóró kó wà láàrin yín o Olúwa ògo ni fún orúkọ yín àti arábìnrin èyí ìrìn tó wà ní ìlú ọba lọ́run lé yín lọ́wọ́ àbọ̀ Ọlọ́run kó wà lórí ẹ̀ ìròyìn ìbànújẹ́ ẹ̀rù ní gbọ́ lórí ẹ̀ agbára Ọlọ́run kó mi sí náà ó wù láti wà níbí ìbáyìí ṣùgbọ́n nítorí ìdíkà mi kò lè wá lórúkọ Jésù ilẹ̀ tó bá tẹ̀ kọ́lọ́run kó gbà fún ìnira kò ní wọnú ayé rẹ̀ gbogbo apáta tí a wà nínú ìpéjọpọ̀ yìí ibi ò ní bá wa o bí ọdún ṣe ń lọ tẹ̀tí pín sí méjì báyìí ìyókù èyí tí a ó máa lò nínú ayọ̀ láti máa lò ó àárín òpin ọdún láyà tàlàáfíà Olúwa ògo ni fún orúkọ yín bí a ṣe ń lọ Ọlọ́run ẹ̀mí mọ́ kó ṣe ọ̀nà ẹnì kankan wa nírí ibi ò ní bá wa o a ò lè ní kúkú òjijì ikú accident kò ní wọnú ayé wa ó jáde kò wọlé kò ní ṣe tiwa Olúwa ògo ni fún orúkọ yín gbogbo wa pátápátá àbọ̀ Ọlọ́run kó wà lórí wa àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run lórúkọ Jésù iṣẹ́ yóò ní bàjẹ́ o gbogbo ètò tọ́lọ́run ṣe fẹ́ nìkan kan wa kó wá sí ìmúṣẹ Olúwa dúpẹ́ ti gbọ́ àdúrà yìí ẹ ṣé olùgbàlà wa Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. ẹ jẹ́ kí a tẹríba fún oore ọ̀fẹ́ jẹ́ kí ó rọ́fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mímọ́ ti Ọlọ́run ìdàpọ̀ àwọn èèyàn mímọ́ ó gbàdé gbogbo wa bí o ti ń lọ o ò ní rà ní fẹsẹ̀ sí èmi sí Ọlọ́run yóò máa bẹ́ẹ̀ gbé a fi ọjọ́ ọ̀la lé ọ lọ́wọ́ bá a gbàkóso o gbogbo ayọ̀rí sí rere àdélébáre àrìnàkórè àfòyà ibi láé àti láéláé. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. It is well with you in Jesus' name. Agbára fi lórúkọ Jésù. Ibi tó wà lọ́dọ̀ lórúkọ Jésù, ọ̀run parí lórúkọ Jésù. Agbára tó lẹ́gùn ẹ̀jẹ̀ lórúkọ Jésù, ọ̀run parí lórúkọ Jésù. Ẹ ó dìde láyọ̀. Ìròyìn àlámọ̀ gbọ́ lórúkọ Jésù nípa yín. A ò ní gbọ́ ìròyìn lórúkọ Jésù. Agbára fún yín. Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́. Praise the Lord. Ṣe púpọ̀ ẹ ṣe àmọ́ wá dàgbà o gbogbo tí wọ́n bá fún yín ní jíjẹ ẹgbàá kìí ṣe fún ọmọ kékeré o gbogbo ètò tí wọ́n bá ṣe fún yín ẹgbàá lọ́wọ́ wọn kìí ṣe fún ọmọ kékeré ẹ ṣe.